ẹlẹdọ kò sí saki nkọ kò sí funkun nkọ kò sí ìyàn náà dápẹ wo lẹ wá ní o ìfun ló wà ìfun yìí ṣe ẹ mọ ń lọ ni àbí ẹ mọ ń filẹ lónìí gbọngbọndàn a mọ fi ń kọ lórí àjà ni kẹrẹ èhè ń bẹ tọra awítọ ní ìsìnlẹsẹwájú pẹtẹkí bí ẹyẹ sùn rẹjù lẹrí fúùkù bíi gàrí ọmí ilẹkùnlẹ ní ìsìn bíi òlémọmí ẹran yóò mú ẹ dákun ṣe mọ rí ibùsọ ẹnu ni. sọlẹdọ kò sí sàkínkọ yíyún náà sí fukunkọ ọsẹ tán ni kí àlọńtà kí n túùsù ni kí lẹ gbélé mi lórí ìfún wà tọ ọdà fúnpín ṣe mọ ń lọ ni àbẹmọ fílẹ ń gbọrọ gidi wọn lọ ọkàn yẹn hàn tọ́lá sọ wíwọ ẹ̀ tán nìsí ẹ̀rí kan fọwọ́ mú ẹsùn ṣẹ̀ tí níbi adìyẹ lọ mí tíì nù ọgọ́ pọ̀ lọ bí nǹkan fi ná ẹ̀ ó bá ṣẹ̀ tani tájù dé nìfọ́ ga.